again, to you be the glory and adoration, Father. Lẹ́ẹ̀kan sí àfi ògo àti ìyìn fún orúkọ yín. We count on you, our Father, that is sitting in heaven. Àrí ẹ̀yàn wà kí ẹ̀yìn jókòó tí ó jókòó lọ́run. We count on the blood of Jesus and the Lord Jesus himself that is sitting at the right hand of God. Àrí ẹ̀jẹ̀ Jésù àti Jésù fúnra rẹ̀ tó jókòó lọ́wọ́ ọ̀tún lọ́run. We are looking unto you because through the blood you count us worthy to come directly to your presence. Àwọn wò ní Ọlọ́run torí pé nípasẹ̀ ẹ̀jẹ̀ Jésù Kristì ni àwa gan lè wá sọ́dí wá síwájú ẹ̀yìn Ọlọ́run. Without this wonderful sacrifice, no man can approach you. Láì sí ìfi ara ẹni rúbọ ìyanu yìí, kò sí ẹni tó lè wá síwájú yín. So we are bold because of the name and the blood of Jesus. A ní ìgboyà títorí orúkọ àti ẹ̀jẹ̀ Jésù. Because of that, we bow down tonight. Torí eléyìí náà la ṣe ń tẹríba ní ìrọ̀lẹ́. And we are looking unto you. A tún wò yín. That you set your hand to the life of everybody. Pé ká nínú ọwọ́ yín sínú ayé oníkálukú wa. And bless us. Ẹ bùkún wa. Bless us. Ẹ bùkún wa. Bless us. Ẹ bùkún wa. In Jesus' name we pray. Jésù ni mo gbàdúrà. Tonight I continue our lecture, which I said will carry us by the grace of God this month and will continue for the next 2 or 3 months. Ẹ̀kọ́ wa tí à ń wò bọ̀ náà la sì ti fẹ́ wò ní ìrọ̀lẹ́ yìí gẹ́gẹ́ bí mo sọ fún wa pé inú ẹ̀kọ́ yìí náà la sì máa wà fún bí oṣù méjì àbí mẹ́ta síwájú. You discover that each of the subtopics we have chosen, we couldn't even complete each of them. Ẹ rí pé àwọn àkòrí kékèké tá à ń mú jáde lábẹ́ àkòrí yìí a lè parí ìkọ̀ọ̀kan wọn gan. We are only trying to bring out what will help us. A kò ń gbìyànjú láti mú àwọn nǹkan tó lè ràn wá lọ́wọ́ níbẹ̀ jáde. Stop at the crossroad. Dúró. Look around. Dúró ní ìkòríta kí o sì wò yíká. Ask for direction of the old road. Ẹ béèrè fún ọ̀nà ìgbàanì. Where the good way is. Níbo ni ọ̀nà tí ó dára wà? And walk in it. Kí ẹ sì rìn nínú rẹ̀. Travel is past and you will find rest for yourself. Ẹ rí sí ọ̀nà náà, ẹ sì rí ìsinmi fún ọkàn yín. I repeat. Mo tún ti sọ. Stop at the cross road. Ẹ dúró ní ìkòríta. Look around. Ẹ wò yíká. Ask for direction. Ẹ béèrè to the old road. Ẹ béèrè ọ̀nà ìgbàanì. Where is the good way? Èwo ni ọ̀nà tí ó dára jù? And walk in it. Kí ẹ sì rìn nínú rẹ̀. Travel is past. Ẹ rìn ní ọ̀nà náà. And you will have rest for your soul. Ẹ sì rí ìsinmi fún ọkàn yín. Jeremiah chapter 6. Ìwé Jeremiah. And verse 6. Orí kẹfà. Nítorí báyìí ni Olúwa àwọn ọmọ ogun wí. À ń gbọ́. Ẹsẹ̀ ìkẹrìndínlógún. Verse 16. Báyìí ni Olúwa wí, ẹ dúró lé ojú ọ̀nà, kí ẹ sì wò, kí ẹ sì béèrè ojú ọ̀nà ìgbàanì, èwo lé ọ̀nà dídára, kí ẹ sì rìn níbẹ̀, èyí ò sì rí ìsinmi fún ọkàn yín. Ṣùgbọ́n wọ́n wí pé. Ó tó, a ti ṣàlàyé àní sọ púpọ̀. Nto bá moko moro wá. We've explained, we will not go into detail what brings about this. Torí Israẹli, wọ́n kọ Ọlọ́run sílẹ̀, wọ́n bọ́ sí di òrìṣà. Because Israelites abandoned God, they started working. Ayé wọn wá gbègbú. And their life was in shambles. Wòlíì wá sọ fún wọn pé tẹ́ ẹ bá fẹ́ ká yé yín dá. And the prophet told them, if you want your life to be organized. Tẹ́ ẹ bá fẹ́ kọ́ Ọlọ́run bá yín lò bó ṣe bá wọn ará àgbà ni. You want God to be with you as with the people of old. Ìpìtẹ́ ẹ dé tójú yín dàrú. At the junction where you found yourself. Kí ẹ mọ nǹkan tó yẹ kẹ́ ṣe yìí. Where you don't know what to do. Kí ẹ bẹ̀rẹ̀ sí ṣe mọ̀nàmọ̀nà yìí. And you are doing what you like. Ẹ bèrè fún ọ̀nà ìgbàanì. Ask for the old path. Kò yé ìní mọ́ ni. It's because you don't know the way to return. Àwọn ọlọ́dẹ ní ká yé wọn dáa. Some people have passed through that path. Ẹni lẹ́rù pé kò lè ṣeé ṣe. You are the one that is thinking. Ó ti ṣeé ṣe fún àwọn aṣáájú kan. It has been possible for some of your foreigners. Ẹ béèrè pé bó o náà ṣe ṣe. Ask them how do they do it. Ẹ béèrè pé bó o náà ṣe rìn. Ask them how do they work in the path. Tẹ́ ẹ bá ti béèrè ẹ rìn. If you ask, then you walk in the path. Ẹ rí ìsinmi fún ọkàn yín. We have rest for your soul. Tí ẹ bá fẹ́ sinmi, ẹ sinmi tí ẹ bá kiri ojú ọ̀nà. If you want rest, you will rest if you can. Ayé àìsinmi rèé, ẹnìkan ò lè sin tí ò bá ní ojú ọ̀nà yẹn. On rest world, no one can rest unless. Ayé wàhálà rèé, ẹnìkan ò lè sinmi tí ò bá ní ojú ọ̀nà. In the world of trouble, no one can rest. Ayé ìdààmú rèé, ẹnìkan ò lè sinmi tí ò bá ní ojú ọ̀nà. This is the world of trouble. If you don't walk in that path, you cannot rest. Wọ́n ní wọn ò ní rìn.
They said they would not walk in it. Oh my friend, you look bomb, I know you, my hearer, will walk in the path. I want walking along on Sunday banana. We look at it. What was God saying? So you along can solve. I believe we take care. God has been talking concerning this cross. It's only we are not going to do it. It was in that old path that he told those foreigners or those. That is what we are saying on this topic, that which way is God telling us to walk in? Share wa lodo mi, share wa mbi. Akorin on agbelebu ni mo ni ba lo le. O ti ayo ma wori awon akorin agbe ti o ba si ti sabu. On agbelebu mo mi ba lo le ogo tarara. Se tiri. Oya, ma du de won. Oh yeah, 1, 2, go. The topic we are considering that we continue to consider is the way of the cross. The only way to the glorious home. Anyone trying to get to that place, you want peace, that is the path that our Father is instructing us. No other way. We've been looking at it for the past 4 days. As the snake is raised up in the wilderness, so also the Son of Man will be raised. That was how it was put on the cross. Because of the trespass in the heart of man, that one was destroyed on the cross. I will continue emphasizing that. It will look like a foolish way. Someone that snake bitten was instructed to look at snake. Was not instructed to taste something because we don't see that we can see. No infection, nothing was well, but to look up. So today, it's just like a foolish thing. 1 Corinthians. Chapter 1, verse 18. It will be like a shy play. Where we are going this evening. Let me read Bible and join it together with yesterday's. So that Ali, you are to read the better understanding. Because Jesus Christ shouted on Matthew chapter 27. Matthew, you read from verse 45 and stop at 51. Ben, complete 3 hours.
God, the God, God remains silent. Olorun a da soro aye re. You can come to him. I want any wahala ba o. Only if you don't come you are dead. Eli Eli la ma sabatani. Eyi ni ni Olorun mi, Olorun mi. E se ki iwo fi komi sile. E mo so lana pe to ba tu ba sodo Jesu, ojo ko sele ti edopin. That was what I said yesterday. Ojo ko sele ti. Olorun ni jo wa loro aye re. Amen. E ma ka lo. Bi be ti awon kan ninu awon ti o duro nibe gbo eyi. Aha. Won wi pe o ni won alawada. Keri keri. Okunrin yi n pe Elija. Won de Elija lo n pe. Ni se. Elija na. Awon to fe parun. Those who want to be ruined. Ti mo lo la fe de ma so. Lẹ́jú kan náà, ọ̀kan nínú wọn sì sáré, ó mú kẹ̀kàn, ó tẹ̀bọ inú ọtí kíkan. Kí a lè mú ìwé mímọ́ ṣe ni gbogbo rẹ̀. Ó ti ṣe rí ọ̀pá ìwé. Lára àwọn onílẹ̀ ẹ̀yẹ yẹn. Ta ló gbọ́ pé ọtí kíkan wà ń bẹ̀. Who told him that it's a shower or a saw? Àwọn olóògbé ti pé ṣiṣẹ́ ìránṣẹ́ tiẹ̀. It was heaven that inspired him. Ìkorò ayé ẹjọ́ gbogbo lorúkọ Jésù. Opinion by Koro. The life end, the end of bitterness. Bó ṣe lọ fi ọtí kíkan sílẹ̀ nínú mi. Gave him a bit. Ẹ̀hún mọ́ sọ lánàá. Eléyìí tó máa máa mú yín ta gbọ̀ngbọ̀ngbọ̀n. The one that has been taking you to Canada before me. Òfin dé bá. Òfin dé bá. Òfin yà wèrè mọ́. Ẹni mọ́. Máa ka Bíbélì òun yé mi. Àwọn ìyókù wí pé ẹ fi sílẹ̀. Ẹ fi lẹ̀. Ẹ jẹ́ kí a máa wò ó. Ẹ jẹ́ àwọn àwò. Ẹ jẹ́ àwọn àgbà lá. Ẹ jẹ́ àwọn bọ̀wẹ́. Dẹ́yìí tó kígbe lé òun rárá. Ibi tí mò ń lọ la dé lálẹ́ yẹn. Ó jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́. Máa kà á. Ìwò. Ó ké gbẹ lóhùn rárá. Crowd, he cried aloud. Ìgbé tó ké yẹn. That cry. Jòhánù ló kọ́ lẹ̀. John recorded that. Ìgbé tó ké ń bẹ̀ yẹn Jòhánù ló kọ́. John recorded it. Ẹ fọwọ́ dábẹ̀ yẹn. Ẹfọwọ́dábẹ̀ yẹn kẹ gbọ́ ìgbé tó ké ọ̀hún. Nígbà tó ń jọ̀wọ́ ẹ̀mí rẹ̀ lọ́wọ́ yẹn. Jòhánù orí 19:29 ẹsẹ̀ ọgbọ̀n lẹ́sẹ̀ máa rí pé kí Jésù ké. Nítorí náà yes. Nígbà tí Jésù ti gba ọtí kíkan náà. Ó wí pé ó parí. Bó bí ẹni yẹn ṣe fi spọ́ǹsì bọnú ọkùnrin kan tó bí sí lẹ́nu bó ṣe gbà sẹ́nu báyìí kí ni Jésù wá wí pé ó parí. Ó kéde. And the crowd. Ó kéde. Crowd that ó parí. Níbẹ̀ lẹ́ẹ̀mẹta. Ó parí. Ó parí. Ó parí. Ó parí. Nígbà fẹ́ wò lálẹ́ ẹni yìí. Máa ká lọ. Gbàdá ṣe má. Bó ṣe ké tán, kẹ̀nẹ́ kan ṣẹlẹ̀. Kò lè fọ àlẹ́. Fìwé. Fìwé. Aṣọ ìkẹlẹ̀ tẹ́pìlì sì ya sí méjì. Aṣọ ìkẹlẹ̀ tẹ́pìlì kí náà ló ṣe. Ó ya sí méjì. Láti wo dé bó. Láti òkè dé ìsàlẹ̀. Láti òkè dé ìsàlẹ̀. Ó ya látòkè wá. From top. Ilẹ̀ sì lòkìtì. Àwọn àpáta sì sàn. Exodus. Exodus. Àkórí ẹ̀kọ́ alẹ́ yìí. Aṣọ òkèlè tẹ́ḿpìlì yá. Látòkè. The temple rented from top down. The end. Ìgbé ló parí. Ó parí. Ó parí. The end of the old order. Òpin ìlànà tẹ̀. Òpin ìdébà ọjọ́ búburú. The end of people. Òpin ìdébà ọjọ́ ìkorò. The end of the temple. Òpin ìdébà agbára ẹ̀ṣẹ̀. The end of the power. Òpin ìdébà ẹ̀ṣẹ̀ ìṣùgbọ́n. The end of the power. Òpin ìdébà ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀. The end of the power of sin. Gbogbo ohun tó sáwọn ọmọ ènìyàn. Òpin ìdébà ó parí. The end of the old order. The end came upon them. Òpin ìlànà ti láíláí. Ìbẹ̀rẹ̀. Ọmọ mi ìbẹ̀rẹ̀ ohun tuntun láyé mi ni ìbẹ̀rẹ̀ ohun tuntun fún mi ni ìbẹ̀rẹ̀ ohun tuntun láyé mi ni ohun ọ̀tún nílé mi ohun ọ̀tún lọ́nà mi. Ohun ọ̀tún yí mi ká. Ohun ọ̀tún lọ́pàá tó láwé fún mi. Látijọ́. Ohun àtijọ́ ti kọjá lọ ìbẹ̀rẹ̀. Ohun tuntun láyé mi ni. The end of the old order. Òpin ìlànà ti láéláé. Jẹ́ ká lọ ka aṣọ ọ̀hún.
Let's read. Exodus 26. We Exodus ori kẹrìndínlọ́gbọ̀n. Ẹ̀kẹ́gbé láti 31. From verse 31. Ìwọ́n ti aṣọ ìkẹlẹ̀ aláró àti elése àlùkò. Ìtọ́ fi ṣe aṣọ òun nìyẹn o. Àti òdòdó. That's the color. Àti ọ̀gbọ́ olókùn wíwẹ́. Color man. Bẹ́ẹ̀ni, ṣe ọlọ́nà. Tí òun ti àwọn kérúbù nì ni kí a ṣe é. A ṣe pẹ̀lú kérúbù. Yes, Máàkà. Ìwọ́ sì fi rọ̀ sára òpó igi sítímù mẹ́rin tí a fi wúrà bò wúrà ní ìkọ́ wọn. Wúrà ní ìkọ́ wọn. Wúrà ní ìkọ́ wọn lórí ihò ìtẹ̀bọ fàdákà mẹ́rẹ̀ẹ̀rin náà. Ìwọ́ sì ta aṣọ ìkẹlé náà sí abẹ́ ìkọ́ wọn nì kí ìwọ kí o lè mú àpótí ẹ̀rí nì wá sí inú àgọ́ ìkẹlé nì. Inú aṣọ yẹn nínú lọ́hùn. Nǹkan dé síbẹ̀ lẹ ń gbọ́ yẹn. Ẹ wá mú àpótí ẹ̀rí sínú aṣọ ìkẹlé lọ́hùn. Aṣọ ìkẹlé nì ni yóò sì ń yà láàrin ibi mímọ́ àti ibi mímọ́ jùlọ fún yín. Èdè mi mo fẹ́ kẹ́ ẹ rí. Ẹ rí ìpínyà láàrin ibi mímọ́ àti ibi mímọ́ jùlọ. Ibi mímọ́ ni àwọn àdúgbò a máa ń dé. The priest normally get to the holy place. Ebẹ̀ ni tábìlì àkàrà ìfihàn wà. That is where the table of. Ebẹ̀ ni ọ̀pá àsìkìlà wà. They are the. Ebẹ̀ ni gbogbo àwọn àdúgbò àti ń ṣe iṣẹ́ ìsìn pátápátá. They are all the priests do their services. Ṣùgbọ́n lẹ́yìn aṣọ ìkélé lọ́hùn. After the veil. Olórí àlùfá nìkan ló máa ń lọ ọbẹ̀ lẹ́ẹ̀kan lọ́dún. Only the high priest. Kéèyàn lè lé ní ẹ padà. Ebẹ̀rù orí kẹsàn-án. Better understanding. Mo fẹ́ kí ibẹ̀ ṣe yé wa. O yẹ ká ka bíbélì tó rẹ̀ lómi àkà ló ń gbọ́ aṣọ òkèlè kí ló ń jẹ́ bẹ́ẹ̀ gan. Hebrew chapter 9. Nínú bíbélì gan. Some people may be wondering what the veil means in the Bible. Jẹ́májẹ̀mí ṣáájú pàápàá pẹ̀lú ní ìlànà ìsìn. Ìlànà tó fi ń sìn kí Jésù tó wáyé ìlànà ìgbà yẹn là ń kà yìí kí Jésù tó lọ kú kú oró. Kí àgbélébu ikú oró orí igi àgbélébu ó tó dé. Jésù máa ń sìn lábẹ́ ìlànà yẹn. Even Jesus. Gbogbo ìlànà yẹn yóò gan ṣe títí ọjọ́ ikú rẹ̀. He did all these things until the end. Ìjọ́ ìlànà yẹn dópin là ń kà yìí. Day and night came upon that. Ibi tó ti dópin ibẹ̀ là ń kà yìí. Where God is made in Torí. Ìlànà ìsìn ìjọ́sí. N tó parí ẹ̀. Òun là ń kà láti ẹ̀yìn àti ibi mímọ́ ti ayé yìí nítorí pé a pa àgọ́ kan èyí ti ìṣáájú nínú èyí tí ọ̀pá fìtílà àti tábìlì àti àkàrà ìfihàn gbé wà èyí tí a ń pè ní ibi mímọ́ àti lẹ́yìn aṣọ ìkélé kejì. Àwọn àlùfáà wà báyìí tábìlì wà báyìí. And the table by the side. Wọ́n máa ń ọ̀pá fìtílà yẹn àwọn àdúgbò a máa wá síbẹ̀. Iná yẹn ò gbọ́dọ̀ kú. Wọ́n máa kéru fóònù ojú ẹ̀ láràárọ̀. Wọ́n máa sọ kúrò. Àkàrà ìfihàn yẹn. Tí wọ́n bá ti ṣe tuntun wá láàárọ̀ wọ́n á kó bẹ̀. Àárọ̀ ọjọ́ kejì wọ́n á kó ilé ìdáná kúrò. Òun làwọn àdúgbò a máa ń jẹ́ fún àìsàn ló ń jẹ́. Òní Dáfídì ná fún Dáfídì jẹ́ ń jọ àti lẹ́yìn aṣọ ìkélé kejì. Ibi táwa ta aṣọ yẹn sí. Wéyà ni àgọ́ ti ń pè ní ibi mímọ́ jùlọ. Ẹ̀mí tó mọ́ jùlọ. Kí ló wá wà ń bẹ̀? Tí ó ní àwo túràrí wúrà. Ó wá ní àwo túràrí wúrà. Àti àpótí májẹ̀mú tí a fi wúrà bò níta. Ẹ̀bẹ̀ ni àpótí májẹ̀mú wà. Nínú èyí tí kòkó wúrà. Inú àpótí májẹ̀mú yẹn. And the ark of covenant inside that ark of covenant. Ìkòkò wúrà. Tó ní mánà gbé wà. Ó lè ní àti ọ̀pá Aaroni tí ó rúbi. Aaroni tó rúbi níjọsí ibẹ̀ ló wà. Àti àwọn wàhálà amájẹ̀mú. Wàhálà amájẹ̀mú tí Mose gbà lọ́wọ́ Ọlọ́run tán kọ̀ tó mọ̀ wá sí ibẹ̀ ló wà. Àti lórí rẹ̀ ni àwọn kérúbù ògo. Àwọn kérúbù ògo wá sí ìbò báyìí. Tí ó sì dìbò ìfẹ́ àánú. Ibi ibẹ̀ yẹn ni tí àánú wà níbi tí àánú wà máa ń ro ẹ̀jẹ̀ sí. Mímọ́ jùlọ nìyẹn. That is the holy holy. Tó ń wí àfà wá láàrin méjèèjì ni. What brought about separation? Aṣọ ìkélé. Kí ni mo pè é? Aṣọ ìkélé. Separate the holy. Kí ni mo pè é? Aṣọ ìkélé. Olórí àlùfá nìkan ló ń wọbẹ̀ yẹn o. It's only the high priest. Ẹnìkan ló lè wọbẹ̀. That can enter into that holy of holy. Bó ìlànà ìsìn ìjọsí nìyẹn. That is the old order of service. Tó nígbà tí Jésù ni ó parí. When Jesus said it is finished. Ó parí. Jẹ́ kí n kọ́kọ́ máa mú kí n tó gbọ́ sí ìlànà ẹ̀sìn.
Let me start there before I go. Torí inú Ádámù ni wàhálà tẹ bá wa tí mo bá ṣì yẹn tó máa dé. We put ourselves into trouble. Gbogbo ohun tó ti inú Ádámù wá. All those. Títí di ọjọ́ òní, ó parí. All what came from Akoko, to today. Agbára gbèrè ẹ̀ṣẹ̀ tó ń gbẹ́nu ènìyàn. The power of sin. Ó parí. Ó parí. Net came up. Torí àtọ̀ ògbólógbò ọkùnrin ẹ̀ṣẹ̀mọ́. Man, has been nailed to the cross. Abolition of the power of sin. Ẹ jẹ́ kí n sọ báyìí kó lè yé wa. Ká má kàn. Let me put it this way. Ẹ jẹ́ ká wo Rome orí kẹjọ. Romans chapter 8. Ẹsẹ̀ ìkejì àti ìkẹta. Verse 2 and 3. Èdè bàbá Paul á lè yé wa dáadáa. Nítorí òfin ẹ̀mí ìyè nínú Kristi Jésù ti sọ mí di òmìnira lọ́wọ́ òfin ẹ̀ṣẹ̀ àti ti ikú nítorí ohun tí òfin kò lè ṣe. Ìlànà tí Ọlọ́run gbé kalẹ̀ fún Mósè. Ìlànà àpótí ẹ̀yí, ìlànà òfin kò ní agbára láti gbànìyàn lọ́wọ́ ẹ̀ṣẹ̀. They had no power to deliver man from sin. Jésù jẹ́ aláìlera nítorí ara. Ó jẹ́ aláìlera nítorí ara. Ọlọ́run mọ ọmọ ohun tìkára rẹ̀. Ọlọ́run wá rán ọmọ ohun tìkára rẹ̀. Ní àwòrán ara ẹ̀ṣẹ̀. Ó wá wá ní àwòrán ara ẹ̀ṣẹ̀. Àti bí ẹbọ fún ẹ̀ṣẹ̀. Ṣẹ́jẹ́ bí ẹbọ fún ẹ̀ṣẹ̀. Ó sì dá ẹ̀ṣẹ̀ lẹ́bi nínú ara. Nígbà tó dá ẹ̀ṣẹ̀ lẹ́bi tán nínú ara ló ké yẹn. Ó dá ẹ̀ṣẹ̀ lẹ́bi tán. Sí ẹ̀ṣẹ̀ tí ó parí ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. When he finished the issue of sin. Ó yanjú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀. Man is created immortal, but death came in, yes, and the way life. And Jesus said, and it has come to that. Death when sin entered, death followed. The wrath of God started. Immediately Jesus said, it means the wrath of God. I said, you are not sure. The wrath of God. God is no more greed towards you. Ó parí. Gbogbo ohun tọ́lọ́run sọ tó lòdì. Àwọn ètò tó lòdì. Tó lòdì my God. Tó bọ́ sórí ilẹ̀. That is supporting now. Tó mú ayé èèyàn pa dagun pátápátá. Ó parí. The life of men will be another. It is finished. Because they emanate from sin. Òṣìṣẹ́ àgbẹ̀ kalẹ̀ kò lè gbani lọ́wọ́ yìí. The law that was laid out on the middle one from sin. Ẹ̀wẹ̀ mo máa kàtún bára yè. All the physical methods. Ẹ padà sínú ebélu yẹn màá máa yí pọ̀ tó bá jẹ́ bàmí náà láti ń kà á. Ìtòlẹ́sẹlẹ́sẹ wàásù lè má bara. Ẹ padà sí ebélu yẹn. Hebrew orí ìkẹsàn. Chapter 9. Ebélu orí ìkẹsàn. Hebrew chapter 9. Ibi tẹ́ ẹ̀ka dé lẹ́ẹ̀kan ìbẹ̀rẹ̀ níbẹ̀ ẹ ti bẹ̀rẹ̀ lẹ́sẹ̀ ẹ̀ka. Àti lórí rẹ̀ ni àwọn kérúbù ògo. Ẹsẹ̀ ìkanu mo ti ń kan tú. Àti lórí rẹ̀ ni àwọn kérúbù ògo. Yes. Ìjẹ́nígbà tí a ti ṣe ètò nǹkan wọ̀nyí báyìí. Bẹ́ẹ̀ni. Àwọn àlùfáà máa lọ. Ìlànà ẹ̀sìn táwọn èèyàn fi ń láti jẹ́ tí èèyàn ti ṣẹ̀ lèèyàn ti ń wá lọ. Ever since main sin. Kúmọ̀ lọ́lọ́run kí lèèyàn ń ṣe. Fún òfin náà, ọwá ọlọ́run wá síbi ìlànà ẹ̀sìn, à ń wá ọlọ́run kiri. We are looking for God, searching for him. Ǹjẹ́ nígbà tí a ti ṣe ètò nǹkan wọ̀nyí báyìí. Bẹ́ẹ̀ni. Àwọn àlùfáà máa lọ nígbàkúgbà sínú àgọ́ ìkíní. Wọ́n máa ṣe iṣẹ́ ìsìn. Ṣùgbọ́n sínú èkejì. Olórí àlùfáà nìkan máa lọ lẹ́ẹ̀kan ṣoṣo ní ọdún. Lẹ́ẹ̀kan ṣoṣo ní ọdún. Kì í sì ṣe ní àìsí ẹ̀gẹ̀. Kínà ló máa ń gbé lọ. Ẹ̀gẹ̀. Kínà ló ń gbé lọ. Ẹ̀gẹ̀ ewúrẹ́ àti ẹ̀jẹ̀ wọ́rọ́ màlúù lọ́kà. Tí ó sì rúbọ fún ara rẹ̀ náà. Á rúbọ fún ara rẹ̀ náà. Ètò ìṣìnà àwọn ènìyàn. Gbogbo ìṣìnà ènìyàn pátápátá nínú ọdún. Olórí àgbà àgbẹ̀jẹ̀ yẹn lọ. Á ṣe ìrúbọ yẹn fún ara rẹ̀ àti fún àwọn ènìyàn. Bíbélì ń sọ̀rọ̀. Mímọ́ ń tọ́ka èyí pé a kò tíì sí ọ̀nà ibi mímọ́ sílẹ̀ níwọ̀n ìgbà tí àgọ́ ìkíní bá. Gbogbo ìṣ
tole di odo olorun with all tole oju rere olorun one and half can see the favor ile oju olorun lona meji ile oju olorun ninu aye ka ba roju rere le a o si le fuwaju oluwa sile the door before him is strong be ki sile kenyo torun is not a o si le roju rere and not to see the favor of God labe ofi mo se o le roju to us under the law that Moses you can't see my face. I want to see your face. You cannot see me. You can't see my face. No one can see my face. Under the door. As long men see it with the other, it's cannot be alone. Kí la ń ṣe ń bẹ̀. Èyí tí ń ṣe àpẹẹrẹ fún ìgbà ìsinsìn yìí. Yes. Gẹ́gẹ́ bí èyí tí à ń mú ẹ̀bùn àti ẹbọ wá. Nínú ìlànà yẹn, oníkálukú a máa mú ẹ̀bùn àti ẹbọ wá. Tí kò lè mú ìsìn di pípé ní ṣe wọ́n yẹ. Gbogbo ìsìn tó ń lọ síbẹ̀ kí náà lè ṣe é. Wọ́n lè wọ nínú ẹ̀rí ọ̀kẹ́ ẹ̀ṣẹ̀. They cannot deliver God because of sin. They can't deliver God because of sin. But when Jesus cried, the conscience of sin. Wow. Wow. Send it to your heart. That was why he said it is finished. Nígbà tó ń sọ ọmọ kólóṣe orí kẹni. When he was talking on Kẹ̀rìbọ́kẹ́ ìyẹn ṣe. Colossians chapter 1. Pé ó parí kí Jésù fọ yìí. That he finished that Jésù fẹ́ orí kẹni. Ẹsẹ̀ ogúndé kejìlélógún. Colossians chapter 1. Mo fẹ́ mú àwọn ẹ̀jẹ̀ nípa bẹ̀ẹ̀rẹ̀. Láti bá àwọn gbogbo làjà. Iṣẹ́ ìlàjà yẹn ni Jésù tó ló parí. Lẹ́yìn tó ti fi ẹ̀jà gbélébù rẹ̀ parí ìjà. Ibi ọ̀rọ̀ tó kú ẹ̀jà gbélébù yẹn ló fi parí ìjà láti lè rojú ọlọ́run. Mo ní nípasẹ̀ rẹ̀. Nípasẹ̀ rẹ̀. Mo bá ṣe ń ṣe ń bẹ ní ayé. Tàbí ohun tí ń bẹ ní ọ̀run. Ìwúrọ̀ ló fẹ́ dé yẹn. Àti ẹ̀yin tó ti gbé àlejò àti ẹ̀ lálẹ́ ọ̀rọ̀. Gbogbo ẹ̀ ti ẹ̀ lè rojú rere ọlọ́run. Nínú ọkàn ayé. Iṣẹ́ búburú. Iṣẹ́ búburú ń bẹ nínú ọkàn gbogbo ènìyàn. Kí ló bẹ nínú ọkàn gbogbo ènìyàn? Iṣẹ́ búburú. Òun ló fẹ́ kẹ́lẹ̀ rojú rere ọlọ́run. That is why we can see the favor of God. Torí iṣẹ́ búburú yẹn. Because of that evil. Owó àfi ẹ̀jẹ̀ ìgbélébu parí. Now you. Ilé ìfọwọ́ lájà ìṣe ti ìyàwó. Ó ti bá yín lájà nígbà wo. Náà tó ló parí ló parí. Dìde iṣẹ́ nínú ara rẹ̀ nípa ojú. Nínú ara rẹ̀ nípa kíni o. Ojú. Láti wọn ní wà iwájú rẹ̀. Hallelujah. Hallelujah. Ipa kí ló fi bá àlàjà o. Nípa ikú. Kó lè ṣe kẹ́lẹ́dọ̀. Ó ṣe kò. Láti mú yín wá iwájú rẹ̀ ní mímọ́. Kẹ́lẹ́ dọ̀dọ̀ Ọlọ́run. For you to fẹ́ kẹ́lẹ́ lábà wọ́n. Yóò lálẹ́ tó bá ti gba Jésù tó tó wọlé. If you are allowed to be sent to come in. Yóò ìfilé ìjà ìgbélé fún káfí ń kọ́ nílẹ̀ kìíní. Láti alẹ́ wà á máa rojú Ọlọ́run. Níjọ́ tẹ̀mí ẹ̀ bá jáde lẹ́nu ara látọ̀dọ̀ ọlọ́run ẹlẹ́dàá. Ohun tí Mọ́sẹ̀ ò lè rí ló máa rí. Mọ́sẹ̀ ò lójú ọlọ́run títí orí ṣíṣú. He couldn't see the face of God till he died. Ò rí ojú ọlọ́run. He was unable to see the face of God. Ó mú un yín déwájú rẹ̀. Dàí mi. Kí ẹ lè rí ojú rẹ̀. Kí ẹ rojú rere rẹ̀. Sí. Kí ẹ lè dé ibi mímọ́. Tu àwọn ìṣílẹ̀ pẹ̀lú ọlọ́run. South hallelujah. Hallelujah. You are Shani. Inú ọkàn ni wàhálà wà. Problem we have. Tí ọkàn yẹn ló máa gbọ́ ṣọ̀rọ̀ Jésù olùgbàlà. You have to bring your heart to the place. Bọ́mà dẹ́rẹ́ ẹ dáre. Don't justify yourself. Òfin Mọ́sẹ̀ ò lè gbà ó. The law of Moses can never guide you. Gbogbo àwọn tó tẹ̀lé. Ọ̀run wọn nínú abẹ́ òfin. Dánṣẹ́ lálẹ́ ìlànà ti ara nìkan. That is kana. Eléyìí kí èsì fẹ́ dá gbogbo ìjọ padà sínú ẹ̀ lónìí. Which Satan is trying to lọ́sọ́dọ̀ bàbá ebéru yẹn ìlànà ti ara ẹsẹ̀ ìkẹjọ ó ti dẹ́sẹ̀ ìkejì ẹsẹ̀ ìkẹjọ a ò tí ìṣílẹ̀kùn bí mímọ́ sílẹ̀ nígbà tí àgọ́ ọ̀kẹ́ni bá dúró. Ẹni máa ń tọ́ka èyí pé a kò tí ì sí ọ̀nà ibi mímọ́ sílẹ̀ níwọ̀n ìgbà tí àgọ́ ọ̀kẹ́ni bá dúró etí ṣe àpẹẹrẹ fún ìgbà ìsinsìn yìí gẹ́gẹ́ bí èyí tí a mú ẹ̀bùn àti ẹbọ wá tí kò lè mú olùsìn di pípé. Gbogbo ẹni bá ń bẹ̀ ayé wọn ò lè létò. All those who are there. Bíbélì ló ń sọ̀rọ̀ ayé ìfọkànjọ́. Ẹ bá ti rí ibi kíbi k
wọ́n sì jókòó ti ìlànà Mọ́sẹ̀ lọ sí, wọn ò lè mọ́, ayé wọn ò lè tẹ̀sù, ayé wọn ò lè bú. Kí ló ń ṣe níbẹ̀? Kí ló wà nínú ohun jíjẹ? Kí ló ń ṣe níbẹ̀? Jíjẹ. Kí ni mo fẹ́ o? Jíjẹ. Mímọ. Àti onírúurú. Onírúurú kí ni o? Kí ṣe kí ni? Ìlànà tí ara nìkan. Tí ò ní kẹ̀kẹ́ pẹ̀lú ẹ̀yọ́ ọ̀pọ̀. Kí a ti lélẹ̀ tí o ní mo máa ń tẹ́ ìmọ̀ ìkàlẹ̀ ibi èkó oró yẹn lọ́nà kí lọ́ ṣètò tuntun pé mo bá jẹ́ ṣe ọ́rọ́ fún mi kò mọ̀ gbogbo ìlànà abẹ́ má jẹ̀mú tó ní ìjà mẹ́mọ́ ọwá sórí ètò ìmọ̀ máa ṣàlàyé àwọn ètò ìjà mẹ́mọ́ ní mọ onírú ìwé ìwẹ̀tẹ́ lọ ń wẹ̀ lódò yìí oríṣiríṣi ìwẹ̀tẹ́ ń wẹ̀ lódò yìí ẹlọ tẹrí bá tó ẹwẹ tẹ mọ ṣe àdúrà wa ẹmọ kẹne kan wa gbogbo ìlànà tí àfojúrí nìkan ìlànà kan tí àfojúrí nìkan that is the end of that order. Òpin ìlànà òun nìyẹn. Gbogbo ẹni bá wá sọ̀dọ̀ Jésù láti alẹ́. Anyone that come to Jesus henceforth. Ojú rere a máa bá ọkọ wọ̀ ní. Àwa sílẹ̀kùn ibi mímọ́ kalẹ̀. The door of holy place is now open. Àgọ́ àti ní wó. The first tabernacle has been pulled down. Àgọ́ ìkíní wó lọ́jọ́ yẹn. The first tabernacle was pulled down then. Kí èsì sọ lọ́jọ́ ànàgbọ́ lè dé. Jesus said it. So wà wó tẹ́ḿpìlì. That I will pull down this temple. Yọ̀yẹ̀ la wó tẹ́ḿpìlì kan. That day the temple was pulled down. Yọ̀yẹ̀ la wó kalẹ̀ pátápátá. The temple was pulled down. Physical temple ló kàṣẹ wà wó ní AD 70. Èyí tá a fojú rí lásán ló ìwà wọ́n ló ti kó bẹ́ẹ̀ tẹ́ pọ̀. God has departed from that temple. Gbọ́ mi dáadáa kí kéde ọ̀lẹ́ tí kò gbọ́ dáadáa. Ẹni bá lóun á tún pé tẹ́bìlì yẹn kọ́. Anyone that want to rebuild that temple. Orí ara ẹ̀ náà fi gbé. It will bear the brunt. Ó dìgbà tí Jésù bá dé. Until Jesus comes. Bẹ́ẹ̀ kejì. The three second coming of Christ. Ẹni bá tún pé gbogbo ẹni bá lọ bẹ̀ lónìí tó lọ́ọ̀ lọ ń gbàdúrà. Anyone tọ́lọ̀ ń fi aṣọ tọ́lọ̀ ń fi ẹ̀bẹ̀ àdúrà ha gbogbo àwọn tó ń lọ síbẹ̀ pátápátá wọ́n mú ọlọ́run bínú. Dilapidated fence that people were going to pray to pray under it. Ọlọ́run fi wo ọlọ́run ló wo ọlọ́run ló wo God pull it down. So gbogbo àwọn arìnrìn-àjò ìgbàgbọ́ nọ́mbà sẹ́ẹ̀sì ń lọ Jerusalem tí àwọn alẹ́ bá ti bàtẹ́ bá ti ní ẹ lọ fàdúrà ha wailing world. Èsì ló bá ṣiṣẹ́ o. Jésù ló wo. Tani mo ló wo. Holy appointment on the wall. Jesus himself pulled down the wall. Olóò sí níbẹ̀ láti gbàdúrà rẹ. God is not there to answer your prayer. Olóò sí níbẹ̀ láti gbàdúrà rẹ. God is not there to answer your prayer. You only speak to the wall. Ó padà sí ìlànà tí ara ló gbé sí. To return to the carnal method. Èrè ló lọ yá. O tún lọ yá ẹ̀rẹ́kẹ́ fún ara rẹ. You build an image for yourself. Bẹ́ẹ̀ni tó gbọdọ̀ yá ẹ̀rẹ́kẹ́rẹ́kẹ́ fún ara rẹ. Thou shalt not make any image for yourself. No dent. Òpin gbogbo rẹ̀ nìyẹn. Agbára ìṣọ̀ ní ìjọba lórí ayé rẹ̀. The power of sin will not rule your life again. Wà á máa rojú Ọlọ́run báyìí. You now see the face of God. Bó o bá kúrò ní àádọ́run. Even if you die today, you get to heaven. Ǹkí Mọ́sẹ̀ ò ní lórí gbà. What Moses could not get. Bẹ́ẹ̀ni ọkùnrin bàbá bàbá ó lò lè rojú mi. You now get it. Moses said, let me see your face and God told him you can't. Ìwà kú dànù, a ò ní kú ní ìwà lórí. If you see my face, you will die. Even we still remain alive. Bí bàbá hàn wá, oríṣi ẹ̀ bá ti rí mi, ẹ̀ ti rí ta ni. Father, so was the father say once you see me, you see me. Ó bá ti bá Jésù pàdé, bàbá, tí Moses fẹ́ rí kò lè rí láìrí Jésù olùkọ́. The person that Moses want to see, he cannot see him without Jesus. Òun ló kó wa dọ́dọ̀ bàbá. He took us to the presence of God. Ó sọ bàbá dé bàbá rí am. He made God our father. Ẹ ká máa mú díẹ̀ díẹ̀ torí ìta la wà. Let's take it little by little. Ṣé ẹ rí ohun tó pín ayé sí mọ̀nàmọ̀nà tó fún ayé sí méjì? What scatter the world separate the world into two was pulled down that day. Ògiri ìyapa tó pín ayé sí méjì. The world of partition that separate. Ayé ti pín sí méjì láti Genesis the world into two. The world has been divided into two ever since Genesis chapter 3. Nígbà tí ọ̀yàn ti yí apá sí Ọlọ́run. When men separated themselves from God, there is since then the world has been separated. Ọmọ tí wọ́n fi ní bàyìí, Káíní àti Ábélì. The child that was born there. Ìyàtọ̀ wáyà.
Abel and Cain. Ti Olorun gbo fi kale. When God now give them the law, give them the law. Àwọn tó ń tẹ̀lé Abraham. Those who follow Abraham. Gbogbo ilé ẹ̀dì ló kú pátápátá. Every other nation. Àtàwọn eléyìí tí Pétérù ní òun ò lè pàjẹ́ pé àwọn ẹran wọ̀nyí bá. The one with the tax head cannot touch them. Orílẹ̀ èdè. Count them as just ordinary animal. So ìyapa àpín ayé sí méjì. The world was divided into two. Àti àwọn yòókù. And the rest of the world. Israeli. Israelites and the rest of the world. So Israeli nìkan. Only Israel. Àwọn ló ni àgọ́ ìjọsìn. They have the tabernacle of God. Àwọn lọ́mọ lójú Ọlọ́run. They are the apple of God. Àwọn nìkan ló ń wá. Àwọn ibẹ̀ náà ti rálù fáà tó ń lọ síbi mímọ́. There we have the priest. Àwọn ló tó dẹ́kun fún. Àwọn ló ní ìlànà ẹ̀sìn. They have the ordinary. Àwọn ló ní ìlérí. They have the promises. Bẹ́ẹ̀ ló sọ bẹ́ẹ̀ o. According to the Bible. Àkókò ni mo fi ń gbé kúrò. Tẹ́ bá lọ wo Rome orí kẹsàn-án bá níbẹ̀. Àwọn ló ní ìlànà ẹ̀sìn. Àwọn ni afúnlófin. Àwọn ló ní ìlérí Ọlọ́run. Àwọn ló ní májẹ̀. Àwọn ló ní àwọn bàbá. And even the fathers belong to them. Bẹ́ẹ̀ni orílẹ̀ èdè yòókù. But every other nation. Ẹ ní Ọlọ́run. No God. Ẹ jẹ́ kí n fi jẹ́ ká fi wéra. Mo mi kọ́. Let's compare the two. Ẹ kọ́ bíbí. Torí tá a bá fi yé wa, a máa dojú wa ru. Ẹ lọ kọ́kọ́ wo Rome orí kẹsàn. Romans chapter 9. Ká wá lọ fi Éfésù orí kejì ká fi wéra. Then we compare with the Ephesians chapter 2. Rome orí kẹsàn. Romans chapter 9. Ẹgbẹ́ láti ẹsẹ̀ ìkejì sí kẹta. Verse 2 and 3. Pé mo ní ìbìnújẹ́ púpọ̀. Yes. Àti ìkáàánú ìgbàgbọ́ pé ní ọkàn mi. Bọ́sẹ̀ ẹsẹ̀ kẹta torí mò ń kánjú. Nítorí mo fẹ́rẹ̀ lè gbàdúrà pé. Kí akẹ́mi sìkára mi kúrò lọ́dọ̀ Kristi. Nítorí àwọn ará mi. Irú àwọn èèyàn wo. Àwọn ìbátan mi nípa ti ara. Tani ìbátan rẹ̀. Àwọn ẹni tí ṣe Ísírẹ́lì. Ísírẹ́lì. Ti àwọn ẹni tí ìsọdọmọ ń ṣe. Máa gbọ́. Àwọn ni àwọn ni a ní àṣẹ láti sọdọmọ Ọlọ́run. Kí ni mo pè é? Adoption belong to them. Kí a lè gbà wọlé pé òkè. Láàrin gbogbo èèyàn. Mo gbà yín wọlé o. Among all men. Ẹ̀yin ni mo gbà wọlé. I accept you. Ẹ̀yin ni ara ilé mi mo gbà yín wọlé. Àwọn nìkan. Àwọn yòókù ẹranko. Máa kà á. Every other one. Àtúrògó. Àwọn ló lògó. Àti májẹ̀mú. Àwọn ló ní májẹ̀mú. Covenant belong to them. Àwọn la fún lófin. Given of the Lord. Àwọn ló ní ètò. Àti àwọn ìsàbí lórí. Kí ni mo ní wọ́n ní ìsìn Ọlọ́run. Gbogbo ráyò kú ààbò orí. Every other people. Kí ni ráyò kú ààbò orí ìṣà. Àbí kí ni bàbá yín bọ? Orísà. Àwọn nìkan ló ní ìsìn Ọlọ́run. They are the ones who are the promises. Àwọn ló lè lọ síbẹ̀ pé. Ẹlẹ́sọ̀ àwọn ló lè yan. Àwọn ló lè yan. Àti Abitur 47. Kò fún ìjàgẹ́ta ìjọba ìjọba. Àwọn ló ní ìlérí. Àwọn ló ní ìlérí májẹ̀mú. Àwọn ló ní májẹ̀mú. Àwọn ló ní ìlérí. You own the promises of God. Likewise his covenant. Àwọn ló ní àwọn bàbá wọn lè ní. And if the father belongs to them, they can claim Abraham as their father. Ọmọ ń gbàdúrà. They normally pray. Jojoba ti ọdẹ ẹ̀pọ̀. Jojoba ti ní. King Joseph said. Bàbá wa retí ọ̀rẹ́ rẹ̀ bàbá wa Abraham. You remember your friend. Ogun ní ilẹ̀. Father Abraham. Nígbà tó ń kó wọn bọ̀. He gave when he was bringing us back. O sọ fún wọn. You told them. Pé kama lọ sí ilẹ̀ Moabu. They should not go to the land of Moab. Àwọn bàbá wa ò lọ bẹ̀. Our father didn't go there. Our father didn't go there. Nítorí ẹ̀ nìkan dé. They have come to oppress us. Jẹ́ta ti ẹ̀ sọ. Nígbà tẹ́ni yẹn. Even Jephthah. Ó ní. Ṣẹ́gun àti ṣẹ́gun. Ilẹ̀ tó ń jà sí ìfò kan. He said the man you are fighting for is not well. Àwọn bàbá wa ló ṣẹ́gun bẹ̀ ní Jephthah. Our father overcame. That land. Wọ́n fi lé wa lọ́wọ́. And they gave it unto us. Wọ́n fi lé wa lọ́wọ́ ni. He handed it over to us. Nítorí náà o fẹ́ gba nǹkan ìní ọ̀gbọ́n. Bí ra kọ́ you want to take over. Nítorí náà olúwa dìde okun sí ọ. Inheritance of God. Àwọn ọ̀run sí ọ̀run. The heavens were opened. Ìjọba ti yẹn. That of Joseph. Kẹ̀kẹ́ iná látọ̀ mú lọ́wọ́ àti àbẹ́. The chariot of fire came down. Nígbà tí wọ́n fà kàn bàbá wọn fọ́lọ́. Then they tell the story of the history of your father to us. Now tell the history of your father. Forefathers. Wọ́n fà kàn bàbá ìfọ́lọ́run. Come and tell God the history of your forefathers. Bóyá Ọlọ́run á dáhùn. Maybe God will answer you. Àwọn ló ní ìsìn Ọlọ́run. Àwọn ló ní àwọn bàbá. Your own fathers. Gbogbo wọn ẹ máa tẹ́ba tẹ̀ ẹ́ ká ẹ máa rí. Wọ́n máa rántí ìtàn. Ìgbà kan Northern Kingdom àti Southern Kingdom mìíjà. Northern Kingdom and Southern Kingdom were fighting. Ó fún Dáfíìtì.
Someone said, God gave David the covenant of Solomon. When Solomon was still young, you deceive him because he was not mature. You take something from him. A priest of God is with us. You only select 12 people as your priest. You are now waging war against us that has God rose up from heaven. I said, tell God the history of your family. You will not be done. Nipa ti ara ti awon ti a npe ni akola ti a so won npe ni alaikola awon ni la wa yoku a ko wa ni la da dodo wa pe ni akoko na nigba ti a ko wa ni la ti ara je iwa na sa kan sa iwa lai ni kristi kina la se ọjọ́ àjèjì sí àǹfààní àwọn ọlọ́tọ̀ israẹli gbogbo àǹfààní tí israẹli ní kò kàn wá o ẹ ò lè yan májẹ̀mú o ẹ ò lè yan ìlérí o ẹ ò lè yan àgágá tó pa ẹ kàn máa rẹ́rì nígbà tẹ́lẹ̀ bí o tẹ́ rí gbàlà a ní kò sí ìjà kan níwọ̀ tó rí gbàlà ẹ̀wọ̀ ẹranko ló ń yan àtàyà ẹranko mi yan àtàyà animal that is choosing the word of God. Kiloko, ani, Umabam, Abraham, Bolu Abraham, Tebaoto. Abraham, what is your relationship with Abraham? If you are not saved, what is your relationship with Abraham? Alejo si kini stranger won ma je mu ileri covenant of gbogbo ileri ta da nibe e kan wa o good promises there lai ni ero eh o ta o ati lai ni olorun ni o ti o ti o ma da what are you expecting that it be o tun to mo ba da iwo ya we be good da ijoba to da o mo iwo israeli ka le so ijoba to da even israeli won le ti e ba of good God. Won le ma so pe ijoba to nbo to ma da eyin won le ri ijoba to ma da a jobi lo nbo to ma pa yin mu je mu se antichrist that is coming, a bloodsucker that will reign. Ṣé báwo lè dí ìjọba tó dáa kò kàn yé? Ìjọba ìsìnkú ìjọba. Ìjọba ìsìnkú ìjọba. Ìjọba ìjọba ìjọba. Wọ́n lè jẹ́. Ṣé ìsìnkú ìjọba ìjọba. Wọ́n ìjọba ìníṣe ti. They were rejoicing now. Wọ́n bẹ̀rẹ̀ ti sọ pé. When strong God the hand. Netanyahu ni oh. And the clear Jerusalem as the elector. They said. Wọ́n ìjọba wọ́. And their president said. Àwọn ní ìrètí kan kí ni ìrètí tó yẹ. Abeta ho, what is your own goal? Olóró gbogbo àdìde ògèdègbè tí ní kan mú pè wọ́n bá ń ṣe wí nínú ọ̀tọ̀ tán káṣíwá ní primary school náà láwùyé nígbà tán lọ di. Ògèdègbè àṣẹ you should not call him. Àbí ẹ lọ di ní roundabout. Or can you go to roundabout and try to call him back? Kí ni ìrètí yín ná? What is your hope? Kí wẹ́rà ni o, kí jẹ́ ìfúnpá ló parí kínú ẹ̀ ní ìjọba ẹ̀dẹ̀ ìwà tọ́jú ọ̀jọ́. Láì ní ìrètí ó ti kẹyọ kan. Láì ní ọlọ́run. Ọlọ́run lé ayé. Kí la wá nínú ìjọ? Then what do we have? Kí ni opposite ọlọ́run? What is the opposite ọlọ́run? Ẹni wà lọ́lọ́run kí ló ní. Wọ́n wọ́n without God. What did he have? Alábàjọ ṣe jù ti wú amọ́lẹ̀bí. No wonder Satan is pressing us. Ó kàn fún jẹ́ lọ ní Nàìjíríà. We enter into every house, we destroy lives, and we die. We are expecting a better government. But where did you see that? If only those who are saved, you trust to take the life. But for the animal, they don't have anything. Ní bàbá Paul wá jẹ́ kó yé wa pé. Father Paul. Ní ọjọ́ tí Jésù ni ó parí. The way Jesus said it is finished. Efesu yẹn náà ló ti máa gbé. Ṣùgbọ́n ní ìsinsìnyí. Bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ kẹrìnlá. Verse 14. Bẹ̀rẹ̀ ní ẹsẹ̀ kẹtàlá. Ẹsẹ̀ kẹtàlá. Ṣùgbọ́n ní ìsinsìnyí. Ní now. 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 Tẹ̀bá ti gba Jésù. Now. Ẹ̀yin tí ó ti jìnà rere ní ìgbà àti kẹrin. Gbogbo ẹ̀yin tó jìnà rere. Nípasẹ̀. Nípa ìjọ Kristi. Nípasẹ̀ kí ni o. Nípa ìjọ Kristi. Lórí ìjọ kẹrin lánàá mò ń lọ báyìí. Nítorí òní àlàáfíà wa. Òní àlàáfíà wa. Ẹ̀jẹ̀ ti ṣe méjèèjì ní ọ̀kan.
church wo ogiri ikele ni. Ki mo lo wo. Ogiri ikele. O daun. O fi atele fi pari ija pati waju. O iti fi ofi si ota ni ninu ara re. Ni pa iku. Ani si ofi ase wani tin be ni ni. Nto mu yato aba wani ofi Mose. Àtàwọn ìlànà àwọn ẹbọ àwọn agbẹjẹ àti mímọ onírúurú ìwẹ òun ló mú àyàtọ̀ sí wọn òfin májẹ̀mú ìkọlà àti àwọn òfin májẹ̀mátọ̀ gbogbo tó fi jẹ́ lọ́wọ́ àkókí ẹ̀rí àtẹ̀lànà ẹ̀sìn òun ló mú yàtọ̀ wá jésù ó fi òpin sí nípa kíni ikú owó ìsọ̀rọ̀ fún dẹ̀ dibeli. Tí ó lè sọ àwọn méjèèjì bá ẹni tuntun kan nínú ara rẹ̀ tí ó sì ṣe ìlàjà. Ó ṣe ìlàjà. Àti tí ó lè mọ àwọn méjèèjì bá Ọlọ́run làjà nínú ara kan nípa àgbélébùú. Nípa kíni o. Nípa àgbélébùú. Ó sì pa ẹ̀ṣọ̀ ta náà. Ó pa ẹ̀ṣọ̀ ta mú pátápátá. Sọ ìdí ẹni mi tì. Tó kò sí ọ̀tá kan mọ́. No ẹni. Bí àwọn àtàrà Júù pé a máa bára wọn jà. Ó pa ẹ̀ṣọ̀ ta mú. Ikú owó ọbẹ̀ àgbélébù ló ti parí ẹ̀. Tó ìdè tó fẹ́ lọ́jọ́ yẹn nìyẹn. The cross, that was the cry of that day. Gbogbo ohun tó fa ẹ̀yà pa omukó lò. All what brought about separation. Gbogbo orílẹ̀-èdè àgbáyé ó sọ wá dẹ̀. Every other nation of the world. Ó sọ ẹ̀yàn bí ẹyọ kan. He make you like men. For anybody lo le wọnú Jésù. Therefore anyone can come to Christ. Anybody kò sí ìyá kan mú. Àtàwùsá, àtẹ̀kọ̀ọ́, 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 àtẹ̀dúdú, àtẹ̀dúdú. Light in complexion, black and white. All racial differences. Gbogbo ẹ̀yà. Nítorí nípa ẹ̀mí nípa rẹ̀ pé àwa méjèèjì ti ní ọ̀nà nípa ẹ̀mí kan náà lọ́dọ̀ bàbá. Àwa ní ọ̀nà sí ọ̀dọ̀ tẹnu. Lọ́dọ̀ bàbá. Ní òrà yìí kábẹ̀ yẹn tẹ́jẹ̀ á rí i pé orí ìpìlẹ̀ mi là gbé wa síbẹ̀ àti bí àkókò orí ìpìlẹ̀ mọ́ṣẹ̀. You discover that we are on another foundation. No more on Moses foundation. Orí ìpìlẹ̀ apostoli là gbé wa sí àti Christ fún ara rẹ̀ náà ní pàtàkì. We Christ is the chief cornerstone. Tó ikú oró ló yanjú ẹ̀. A sorrowful death settled that. Tó ikú ò ní di yẹ̀yẹ́. Come out of those nonsense. Gbogbo ẹ̀yin tí ẹ rí gbàdá tẹ jókòó tí ẹbọta dé iṣẹ́ bọ́ta táwọn olùfẹ́ bọ́ta mi jẹ. Ẹbọ tí ò ran àwọn tó ń ṣe lọ́wọ́ kò kàn yín. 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 Ẹ̀jẹ̀ ìdámẹ́wàá kò kàn yín. Ojúlù ní ìwẹ̀ òkàn yín. Mọ́fẹ́ ló ní òkàn yín. You are less concerned about it. Òfin tó kàn yín. You are less concerned about that. Òfin tó kàn yín pẹ̀lú àjọ rẹ kọjá. You are less concerned about that. Òfin tó kàn yín pẹ̀lú ọgbà àkọ́ṣe. Òkàn yín. Ìṣẹ̀lẹ̀ ni ọ́nà. Are you an Israelite? Are you an Israelite? Àwọn náà bá máa dáná jẹ̀mú ọjọ́ Sátidé. Ẹni tó bá pa Sátidé máa kú. Anyone who did not see the Sabbath. Anyone who did not see the Sabbath today will be killed. Are you an Israelite? Ìran bàbá Abraham ni. Your generation is from Abraham. Jésù kó wa wọ inú òfin mọ́. Jesus did not tell us to the Lord. He put on the temple and put on the Lord. Fún òkòkò wa wọ inú ẹ̀sìn wọn. Jesus did not take us. Owó ẹ̀sìn wọn mọ́lẹ̀. Ó ká wọn gan jáde. Ó ní ká méjèèjì máa bọ̀ lọ́dọ̀. Ó ní ká máa bọ̀ nínú ètò tuntun. Ètò tuntun. Èyí ni mo pè. Ètò tuntun. Ó fi àwọn méjèèjì dá ẹni tuntun nínú. Both of us won. Ẹni tuntun nínú kí ni mo pè. Ẹni tuntun nínú kí ni mo pè. Kò kányé kò fún tó kẹ́yìn pẹ̀lú gbogbo ìlànà májà kò kányé. About the whole ordinances. Ìlànà kí lànà tó tinú Mose jáde. Any ordinances from any churches less concerned about that. They are all burdened for the church. Ohun tuntun ló gbé jáde. Tòjọ́ ti máa yé rẹ̀ jáde. Gbogbo ẹrù sẹ́ kó tinú èṣù wá. Tó bá ti lọ́dọ̀ Jésù. A ti tẹ̀ mọ́lẹ̀ àgbáyé pátápátá. Satan will implement the system. Gbogbo ohun tó ń wá ayé yín kó máa yé yín dagun. Ìjọ yẹn ló parí. All those things that is suppressing you. Ìgbà tó ti parí ìjà ni. Ó parí ìjà ni. Ìrìkànṣá ìjọ. Ìgbà tó parí tọ́lọ́hún pẹ̀lú ìjọ́mọ́. Gbogbo tó bá ń bá ọ̀hún kọ̀ wọ́n ní that has been between you and them. Even we may have some people that may be angry when we were reading the courses. Pastor, what do you hear?
agbodo je ko yi on. We must let us understand that there are causes of all this. Ma agba Jesu e won ko ri yen lo ama rin lo. We be walking in those to ama ja je nje o je kankan o je o. O ba Jesu la ja. Ni sa je nje mi o ti wa lori je. Why is it consuming you? It's because the cause of the land. Je je ni epe. Is food is causes. Fu ene ba ti se pe o wa ta je ara le ni won. Is the family with wishes. You are trying to feed the wishes. Oh my again, you belong to wishes if you are causing. To do one on this, because they give you an errand or send you an errand rather. Shout hallelujah. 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 Shout hallelujah. Hallelujah. I've said the other time. How do I see that? What you are long candle? The door of the presence of God is now open. Initially, no one can go there. Only the high priest can see God. Now, Father, Hebrews chapter 9. That Titele and end to the old people. Tori mi o ni raye to gugu e lese lese wa. We don't have time to arrange orderly. The point yes le pe kole pe opikide ba o ya lufa eroni. The hand has come upon the poor. O ya lufa eroni wo o wo. The hand go ba awon alufa church yi. All the priests, your choice, that are showing the hand of Aaron, God is no more there. All those that are putting to the Lord, God is no more there. Hebrews chapter 7. Mo fẹ sọ lori alufa today. I want to talk about the new high priest. Mo lori alufa de la fẹ sọ. God brought him. Ko le je wa pe ilana ila ngba ti a te fa ilana ti jo si je ti a ti wo te mo le na si sa gba ni na gbodo pa alufa ese ko ti a for the priest no the same well. Mo ra se pe pipe nbe ni ko ya alufa le si nitori pe labe re le awon eniyan gba ofin be ni ki le o si tun ku mo ti alufa mi ran ba ti dide nipa ise ni to ba je pe ohun to n se kan se nigba yan ran won lowo ni wo dia do ije ni ni se to ku alufa mi ma je ni no organize wa na ni ku aye won se it means that one cannot go to olorun you can't see the face of olorun wa gba alufa mi dide now lift up and yo ti le aroni jade olorun gbangba pe sure dide Jesus, Be ya miran. Jesu ta n soro re yi. Jesus da ya talking about. Miran ni. That is why you see any kind ko do se ri ni bi pepe. Ebe ni o jalu fa awon ide bi pepe ni le Judah. They never go. Nitori won gbangba pe. Beeni. Lati le eya Judah ni Oluwa wa ti dide. Nipa eya ti Mose ko so nkohun ni ti awon alufa. Won jalu fa nbe. O si won gbangba ju be lo. Beeni. Alufa mi. Alufa miran dide. Yes. Gẹgẹ bi Mekisedeki. Beeni. Èyí a kò fi jẹ gẹ́gẹ́ bí òfin ìlànà nípa ti ara. Àfi Jésù di àlùfáà nípa òfin ìlànà ní ti ara. Bí kò ṣe nípa agbára ìyá ẹ̀mí. Àgbára tó ń jí ìdè kúrò ní òkú. Kí wọ́n ló ṣe ó jí ìdè kúrò ní òkú. Àgbàdà tó bẹ̀rẹ̀ òní kẹ sàn tó ń kà. Ní Hebrews chapter 9 now. Tó gbé Jésù di àlùfáà ẹsẹ̀ kọkànlá. Verse 11. Bíbélì lẹ́ǹkà.
ṣùgbọ́n nígbà tí kristi dé bí olórí àlùfáà àwọn rere tí ń bọ̀ olórí àlùfáà kí ni o ohun rere tí ń bọ̀ ló gbé wá o ohun rere ló gbé wá o ohun rere ilé máa bá olórúkọ jésù mo nílé máa bá olórúkọ jésù olórí àlùfáà ń rere bíbélì nàìjíríà nípasẹ̀ àgọ́ tí ó tóbi tí ó sì péjú ti ìṣáájú èyí tí a kò fi ọwọ́ pa iṣẹ́ àgọ́ ti ọwọ́ kí ni ṣe ẹ báyìí kì í ṣe ti ẹran ara kì í ṣe ti ẹran bẹ́ẹ̀ni kì í ṣe nípasẹ̀ ẹ̀jẹ̀ ewúrẹ́ àbọ̀ kò lo ẹ̀jẹ̀ ewúrẹ́ báyìí àti ọmọ màlúù ṣùgbọ́n nípa ẹ̀jẹ̀ ó ti kára rẹ̀ mo ló lọ pẹ̀lú ẹ̀jẹ̀ ó ti kára rẹ̀ ó wà di mímọ́ lẹ́ẹ̀kan ṣoṣo ó lọ fọ́dọ̀ ọlọ́run lẹ́ẹ̀kan ṣoṣo lẹ́ẹ̀kan ìtàn kẹ́yìn lè pa báyìí ẹ lè sàtàn ọ̀yà mo ti ká ìtàn agbélébù níbi ìkìjẹ́ torí àkókò mi ìtàn kẹ́yìn a máa pa nínú àdúrà rẹ̀ ẹ máa fi borí iṣẹ́ tí jésù ṣe níbi àgbélébù the tour of the work of Christ bó ṣe lọ sí ibodì àwọ ìdókèdè dáhùn bó ṣe bẹ́ẹ̀ lọ́fórí àwọ tí blọ tó tẹ́ bá ti ń tọ́ka sí ọlọ́run a máa dá sọ̀rọ̀ ọjọ́ once you are pointing to that ọjọ́ ló máa dá sọ̀rọ̀ ọjọ́ tó lọ tí ò ìtẹ̀tẹ̀ ẹ máa pa nìyí láti fi ọjọ́ òkèjì pẹ̀lú tàbí àmàbà Jésù ní ìwòrí ẹ̀ṣẹ̀ mi. Father, Jesus died because of my sin. Ọ̀tọ̀ gbólógbò ọkùnrin máa gbé níbi. The old man was crucified. Aṣọ kẹlẹ̀ tẹ́ǹpì ni fà. The veil of the temple. Wọ́n ló ló parí. You said it is finished. Ó ló parí. You said it is finished. Ó kọ́ ìlànà ti ara kúrò. You take away the kernel. Omi oró omi ìkorò mi ò ní kúrò. You grant bitterness, I will not take it. Ó ṣẹ́gun ẹ̀ṣẹ̀ ẹ̀ṣẹ̀ ò ní kúrò. You overcame sin. Ó kẹ́pẹ̀ kú lórí ilẹ̀. You took away curses over my head. Gbogbo ohun tó lòdì sí wa, àbúrò lójú ọ̀nà, máa kà á mọ́. Taking out of the way and crush and nail to the cross. Àfi ọ̀ṣì ẹ̀ṣẹ̀. Àfi ọ̀ṣì ẹ̀ṣẹ̀. Máa gbàtàn yẹn. Inú ọlọ́run á dùn á dìbò lórí ọ̀rọ̀ rẹ. God will be happy and rise up on your case. Ìsọ̀tẹ́lẹ̀ máa panú àbẹ̀. That is your own story. Ẹni tọ́lọ̀ ń mọ̀ nìyẹn. That is the story. Èyí ni ẹni tí inú mi. God is son ẹ̀gbọ́n. Ẹni bá ti tò ṣe yìn ayé ẹ̀ máa dá. Anyone that line up. True. Nípa ẹ̀jẹ̀ òun ti ká lára rẹ̀. Through his own blood. Ó wọ ibi mímọ́ lọ ní. Enter into the holy place. Lẹ́yìn ìgbà tó gbà. Ìdáǹdà nígbà ẹ̀kún fún wa. When he received. Nítorí bí ẹ̀já kọ màlúù àti ewúrẹ́ tí a fi ń wọ́n àwọn tí a ti sọ di aláìmọ́. Ó ti tó máa ka lọ mo fẹ́ dé mo ti mú jáde níbẹ̀ so a ti sílẹ̀kùn láti alẹ́ yìí wàá máa rújú rẹ̀ ṣé ẹ rí gbogbo àkọlé tó wà ní òfin àti àkọlé tó wà lórí ilẹ̀ ìjọ yẹn ló parí. Within the law. Blotting out of the old covenant and all that is against man. Ó pa gbogbo ohun tó wà nínú. Róòmù orí kẹwàá ẹsẹ̀ kẹrin. Májẹ̀mú. Róòmù orí kẹwàá. Romans chapter 10. Ẹsẹ̀ kẹrin jẹ́ nǹkan díẹ̀ níbẹ̀ lè sọ. Nítorí Kristi yí òpin òfin. Ṣé òdòdó. Fún olúkúlùkù. Òfin parí sọ̀dọ̀ Jésù. The law ended with Christ. Òfin òfin. The end of the law. Òfin òfin. The end of the law. Ẹni bá gba Jésù. Ẹni wọn gba. Láṣẹ ní olórí mọ́. Òfin òfin. The end of the law. Mo sọ pé má jẹ̀mú lálẹ́ ọkọ. That is why I said you are less concerned about the old testament. Paul ní kò lérè. Paul ní ẹjọ́ ẹsẹ̀ ìkéje. Kò lérè. It has no benefit. Kò lérè. Orí kẹjọ ẹsẹ̀ ìkéje. Gbélé sọ̀rọ̀ ọ̀yá. Nítorí ìbáṣepọ̀ májẹ̀mú ìṣáájú ni kò ní àbùkù. Ǹjẹ́ a kì bá tí wá àyè fún èkejì nítorí a rí àbùkù lára rẹ̀. Kí ni a náà rí lára rẹ̀? Àbùkù. Ó wí pé kíyèsí ọjọ́ ń bọ̀ ní Olúwa wí tí èmi ò bá ilé iṣẹ́ lì
ati le juda da ma je o ma je mu yen ni sele o ti ri o le e lo re lo ba yi covenant that ati se o fi se nu okan yin now we are entering to the now the law is in yelo to yen ba mu ma ka ki se gaga bi ma je mu ti mo ti ba awon baba won da yen ti wo da won da na ti mo fa won lowo la ti won ba de ko ni le gift to ti won ko duro ninu ma je mu mi won o le duro tori eyan ni won ye emi ko se ka won si Oluwa wi Olorun a ka o si awe. Amen. Eni ba ti joko ti yan Olorun o ka si. Anyone that can do that one. Nitori eyi ma je mu ti e ba ile iseli da leyan ga won ni Oluwa wi. Emi o fi mi si inu won. Emi o fi ofi mi si inu won. Emi o si ko won si okan won. Iyen lo wa se mo wa lara. That is what is being fulfilled in our life today. Nigba ti Jesus wa se ebo fe. When Jesus of me sacrifice to bari. And he cried that. Oro Olorun a ri bi gbe ninu okan re. Amen. Your life. E wa the temple ko ni se temple Jerusalem. Now become the temple. Ole ni ko pe eni ni temple Olorun. Temple of God. Ati pe mi Olorun gbe. God dwell in you. Gbogbo ohun tó wà ní àpótí ẹ̀rí la gbé sínú èdè. All that is in the ark of covenant. Kí ló wà níbẹ̀? Ọ̀rọ̀ Ọlọ́run akọ́ sí yín láyà. The word of God has been written in your heart. Mo fọ́ ní ẹ̀kọ́ kan níbí. Ojú Ọlọ́run á wá sí ìdìbò. That the glory of God will now overshadow you. Tó bá ti gbọ́ ọ̀rọ̀. When you hear the word. Tó wọlé. And the word penetrate. Paul ní àkọ́ sínú òkè ẹ̀yà ara ara. Paul ṣẹ́. It will be written in your heart, not in the table of stone again. Akosi o kra ya ara ara. It will be written in your heart. Ki se nu okuta wa. Not in the table of stone again. Ngba to tun soro fun wa ninu ebere ori kewa. When he was talking in Hebrews chapter 10. Olorun a wa fi be wa je Olorun yin. He has for God will become your God. Ki na wa di ni yan mi. Now become his people. Tori Olorun gbe inu yin. Because the word of God dwell in you. Opa aro ni toru ri. The body they run wrong. Ije ni ni agbara e funi dala. The power e funi dala. That can make one live. Ije ni pe kunye lo wole. Eternal life and that the cause ni oro wa. The beginning was oro wa pelu. The word was with God. Olorun se ni and God was with him. Me no re in him is life. Inu oro to n gba oro ti ti ni wa. That you are hearing there you not the man. And the life of the world. Ṣé ìyẹn ò sí lára ìdí arónìmọ̀? The life is no more. Inú ọ̀rọ̀ ló wà ní ọmọ ọkùnrin. It's in the world today. O lè ká jẹ́ni tó bá gbọ́ ọ̀rọ̀ mi. Does anyone that hear me well? Tó bá gbọ́ ni tó rán mi gbọ́. O ní iye ìṣẹ́kùn. Kílẹ̀ ẹni ló ní o. Iye ìṣẹ́kùn today. Ní ìyá ẹni pẹ̀kùn. You have eternal life. So kò sí nínú arónìmọ̀. It's no more in the hearing world. Èmi ni ó ń jẹ́ iye. I'm the living bread. Tó ti ọ̀run fọ̀ kalẹ̀ wá. Bread of life that is for me. Kì í ṣe mánà tí àwọn bàbá yín jẹ. Non, the manna that your fathers ate. Ẹnikẹ́ni tó bá gbà mí gbọ́. Anyone that believes me. Tó bá jẹ mí lóye nípa. And eat me will live through me. Tí bá ti wá gba Jésù tẹ ẹ gbọ́ ìlú. If you not believe me. Ẹ wá láǹfààní àti jara Olúwa. And you are hearing the gospel, you have privilege to break the bread. Tó o tí ẹ ń wá kiri nínú Mose. All what you are looking for in Moses is now embedded in Christ. Render that one useless. So níjọ́ tó kẹ́gbẹ́ pé ó parí. Ìdè ìṣá òkè àti òríkèéní. Colossians chapter 2. Ẹsẹ̀ kẹrìnlá. Verse 14. Ẹ máa parí ìyẹn tó bá délé tẹ́ bá délé ẹ̀ka dẹ́sẹ̀ kẹtàlá. Ẹ rí i pé gbogbo òfin yẹn ti da sọ́ọ̀tà kẹta. You discover that all those who are as you render. Ó da sọ́ọ̀tà ó dùkú olójú ọ̀nà. They become rare. Ó sì pa ìwé májẹ̀mú ni rẹ̀. Ó pa ìwé májẹ̀mú ni rẹ̀. Kí ó lòdì sí wa? Májẹ̀mú Mósè nìyẹn o. That is the covenant of Moses. Ilé tó lòdì sí ẹni tí o ti ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pa ti ara. Gbogbo òfin ibẹ̀ ìlànà ọbẹ̀. Ọjọ́ tó ló ń parí ló parẹ́. Ó parẹ́. Ó kúkú lójú ọ̀dù kìtà. Ó kàn án máa. Àdéhùn tó wà lórí ilẹ̀ níjọ́ tí ènìyàn dẹ̀sẹ̀. Kí Ọlọ́run bínú. Jésù mú kú lójú ọ̀nà. Ó kàn án máa. Gbogbo ọ̀rọ̀ tó lòdì sí ènìyàn. That was upon man. Tó lòdì sí ènìyàn. That was contrary against man. Àdéhùn tó wà lórí ilẹ̀ ilé ẹni. Tọ́ọ̀dì bá tó lòdì sí òjàkẹ́lẹ́ ní rere Ọlọ́run. Amúgbò lójú ọ̀nà. Àkàámọ̀ ọ̀rọ̀ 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 taking out of the way. Eléyìí tó wà ní Mose. The one in the Mose. Wọ́n fi ń sọ wádìí aláwọ̀ ṣe ká tó lè rí Ọlọ́run. Obùkú olójú ọ̀nà ó kàn án mọ́. Agbèrè took them all out of the way and crucified them. So kò sí òfin kan tó lè ṣẹ́gun rẹ mọ́. No law can overcome you.
Any law can no more overcome you. No fear, that is, if you are not Moses cannot. When Jesus contrary word that God spoke over Abraham, Rise up on your feet in the middle. The Lord, I thank you. I'm free. I'm free. I'm free. I'm free. I'm free. Open your mouth. And thank God. Thank you for your sorrowful death. Thank you, Jesus. I'm free. I'm free from every Honor you, O God. I'm free. Ni oruko Jesu Kristi. Olorun ni agbara. Amen. Amen. Our Lord we pray. Joko. Let's have our seat. Ibi kan mo ma fi pari eko ebi yen mi o ni le ti tori ago ti lo lowo mi. I may not be able to. Beti to lo ebi. Interpret this language. Aso iguri kele lo fi opin si gbogbo. Mo ti so le kan gbogbo irubo, itubo, ayeye, ojo anibasi. Ojo gbogbo anniversary wa bibeli ojo ododun ipade ododun the rented day ti an se lododun kiti pari ko focus o pelu e Christ has finished all those things. Church is less concerned about all those ones. Ipade wa loke mo meet us in our head. Ojo abi pari eko lojo kan ko pe mo fe so ni o le tumo e lale yi one day, but what I want to say now, we can't finish it. Ele erubirin na jati ati omo re ao the slave, the maid and his son. Ijo ti aso je for alale erubirin jati ati the day the veil was rented, ele jati was sent out and her son. Emi eru to n ba wa lo the spirit yo ta ninu aye re lori amen. Emi eru to ba eyan o wa ni patapata ni agbele bu da ari esi. They were all finished on the cross. Ele jati send out. Eru o le ba mi gbele. A slave cannot dwell. Ọmọ ló ń gbé ilé títí láé láé. That dwell in his house forever. Parí ẹ̀. Ó ní ẹni tó bá ti ń dẹ̀sẹ̀. Kí ló jẹ́? That sin belongs to. Ó jẹ́ eru ẹ̀ṣẹ̀. It's a slave to sin. Sọ́nù orí kẹjọ nìyẹn. That is John chapter 2. Eru o yìí gbé ilé. Ta ló ń gbé ilé? Cannot dwell in the house. Ṣé ìjọ tí a sọ kílé gbà ya? Dìde ilé eru jáde. The spirit of slavery. Ẹlé ìjáde. Ṣé ìjọba àgbà òfin rẹ? Dàdé ìjọba ẹ̀ṣẹ̀ rẹ. Ẹlé eru bèrè jáde. The power of the body. Send out. Ẹni tó bá wá gba Jésù lónìí. With a son. Ẹdi ọmọ ìwérí. Parí ẹ̀ sọ́yìn. Galatia ò kẹrẹ. Become a promised child. Galatia ò lè fi ìjọba ká fún un. Ẹbẹ ní 27:28. Mi le ma ka lo. Nítorí àti kọ́ pé. Àti kọ́ pé. Máyọ̀. Máyọ̀. Ìwọ àgbà tí kò bímọ. Bẹ́ẹ̀ni. Búṣí ayọ̀ tí o sì kígbe sókè. Bẹ́ẹ̀ni. Ìwọ tí kò rọbí rí. Bẹ́ẹ̀ni. Nítorí àwọn ọmọ ẹni aláhoro pọ̀ ju ti abilékọ lọ. Bẹ́ẹ̀ni gbogbo ohun tó sọ wá dàgbà pátápátá ayọ̀ yóò gbà mí. Ọ̀gbẹ́ náà. Ìgbésẹ̀ wà fún láti alẹ́ ayé ayé ni yóò máa mú ẹ̀jẹ̀ rẹ̀ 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 ẹ̀bú sáyọ̀ ẹ̀bú sáyọ̀ bọ́s ẹ̀fọ̀ èso ìwọ́ ẹ̀fọ̀ èso ọ̀gbẹ́ gbogbo tí ògbó èso jáde yóò gbé pẹ̀lú ayé. Ṣé ẹ̀wọ̀n ọlọ́run fún èso késo.
Because you'll be fruitful. Bari ati 28 kalori. Ndi ara. Ara. Omo ile ile awa gaga bi Isaki. Ke la wa je ni si o omo ile. Promise child. Ni long do semo na. Promise of God in our life. Oni ba mi jo. Wa ye baba. Ito ala. Iwo mi baba le so te mi baba rere. Thank you. You have a better plan for me. Understand this message. Amen.